أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ولخلقون بقدرته ودبر الأمور بحكمته، له الحمد والشكر والخلق والعمر، وهو أحكم الحاكمين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، يقلب الليل والنهار ويخلق من يشاء ويختار، نستغفره ونسبحه آلاء الليل وأطراف النهار. وأشهد أن سيدنا ونبينا محمدًا عبده ورسوله، وعلى آله وأصحابه الكرام البررة المنتهين عما نهى الله عنه والمستجيبين لما أمره، ورضي عن التابعين لهم بإحسان إلى يوم الدين. فيا عباد الله، أريد أن أقف معكم في هذا المقام المبارك مع كلمات قالها سيدنا أبو بكر الصديق رضي الله عنه عندما تولى الخلافة، لتكون هذه الكلمة نبرس لكل راعي استراءه الله تعالى على رعيته. كلكم الراعي وكلكم مسؤول عن رعيته. أقول هذا القول واستغفر الله لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم. فاتقوا الله عباد الله، وحققوا في مجتمعكم الخير والامتنان، واعتنوا بما يقيم الحياة على صحة والعافية والأمانة. صلوا أرحامكم، وقدوا على حصان، وعطفوا على عرامل والأيتام، تدخلوا الجنة بغير سلام. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó ṣọ́ wa ní jímọ̀ tí ní ọba náà la dúpẹ́ fún. àìmọye àwọn èèyàn tí wọ́n retí ọjọ́ báyìí tọ́ba mi ò yọ̀dá fún wa. ọba tó wá yọ̀dá fún wa kí la rí ṣe fún? kò sí nǹkan kan tá rí ṣe fún. gbogbo ẹ̀ náà inú ọpẹ́ ni. ọba tá wá dúpẹ́ fún ni ọba náà ló ṣẹ̀dá gbogbo ayé. gbogbo ìran ohun tí ń bẹ́ẹ̀ yányán Ọlọ́run ọba mi náà ló ṣẹ̀dá wọn. ودبر الأمور بحكمته
gbogbo ìran ohun tí ń bẹnu ayé yìí Ọlọ́run Ọba mi náà ní ṣètò gbogbo rẹ̀ inú agbára rẹ̀ inú òye rẹ̀ inú bí ó ti máa àti bó ti jùlọ lahul hamdu wa shukuru tọ́lọ́wọ́ Ọba náà lọ́pẹ́ tí ẹ̀ náà sí lẹ́yìn ẹni tá máa dúpẹ́ fún ní gbogbo ìgbà Ọlọ́run Ọba mi náà ni Ọlọ́run kó ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́ wa huwa ahkamul hakimin gbogbo ìran àwọn tí wọ́n láwọn ọmọ ẹjọ́ dá láyé báyìí yóò kí wọ́n máa ọmọ ẹjọ́ dá tó ọba mi máa ẹjọ́ dá ju gbogbo ẹni lọ gbogbo ìran àwọn tí wọ́n ń dájọ́ láyé bàbá dá débì kan tí nǹkan bá pa ẹni tí ò lágbára papọ̀ mẹ́ni tó lágbára ìran àwọn tí wọ́n mẹjọ́ dá wọ́n fọwọ́ lágbá onítọ̀hún lójú àmọ́ ọba tó dá gbogbo ayẹyẹ òun náà ló mẹjọ́ dájọ́ ẹni tó ń ga títí ń dájọ́ lọ wa ashhadu an la ilaha illallah ajẹ́rí pé kò sọ́bà kan àyàfọ́ náà wahdahu la sharika lah ọba ni ọba tí ò lórogún ọba tí ò pé méjì inú àṣó rẹ̀ òun náà la máa sìn òun náà la máa jọ́sìn fún gbogbo jàmá ẹgbàlú Ọlọ́run tóbi yuqallibu layla wan-nahar ọba tí a ń wí bó ti wù náà ní tètò rẹ̀ àtọ̀sán àtòru ọba mi ní ṣètò bẹ̀ a máa yí wọnú ara wọn bó bá yá bó bá dìgbà kan wọ́n jẹ́ oyé wa pé òru àtọ̀sán wọ́n fẹ́ pàdé bó bá dìgbà kan wọ́n ní ago tí ń lù yìí kò tí yẹ kí ọjọ́ náà kókùnkùn náà kùn báyìí Ọlọ́run ọba mi ní ṣètò wa yahluku man yasha'u wa yakhtaru gbogbo nǹkan tí ń bẹ láyé yányán kò sẹ́ni tó dá wọn Ọlọ́run ọba mi náà ló dá bó ti dá ìran ọkùnrin bẹ́ẹ̀ náà ló dá ìran obìnrin bó ti dá kúkúrú bẹ́ẹ̀ náà ló dá ẹni tó ga bó ti dọ́kùnrin bẹ́ẹ̀ náà ló dóbìnrin pọ̀lú bó ti wá dá gbogbo wọn náà wọ yakhtaru ó wá sàwọn tí ó sàwọn lẹ́sà nastaghfiruhu wa nusabbihuhu Ọlọ́run náà láàmà wá foríjì lọ́dọ̀ rẹ̀ látara gbogbo ń ta bá ṣe lẹ́ṣẹ̀ bá ti jòkó bí nísì kó tó nípa wá sí jímà pọ̀lú wákàtí tílẹ̀ tí má fi dàsìkò táwà yìí Ọlọ́run ló máa ìmọ̀ yí ẹ̀ṣẹ̀ tí kó wa náà ti ṣe pọ̀lú bá ti jòkó bí nísì aláàjòkó láti máa gbọ́ mútúbà bá ti gbọ́ mútúbà ní ẹ̀ṣẹ̀ bẹ̀ náà tá ń ṣẹ̀ nítorí pé kò sí bá ti lè rìngbà dérí ò níbi lọ́rùn kò sì sí ìrẹni tààtù ikú rẹ̀ tàà ní báyìí gbàṣẹ́lẹ̀ gbogbo ọ̀nà tàà bá fi sọ́lọ́ Ọlọ́run kó ṣàforíjì wa nígbà tàà bá ń tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀ òun náà la máa fògo fún òun náà la máa fẹ̀yìn fún gbogbo ìran tàà wá ṣe wọ̀nyí àná al-layli wa atrafa an-nahar bẹ́ẹ̀dà bá ń bẹ láyé ìgbà méjì náà lálò bàbá lójúmọ́ àtúlò gbogbo ìran ìgbésí ayé tá a bá lò lójú ọjọ́ ẹ jẹ́ ká fòrú náà ká fi ṣe ìsìnkì fáàlù lọ sọ́dọ̀ Ọlọ́run nítorí pé Ọlọ́run náà ní kò sí tí mo fẹ́ fi kú ẹlẹ́ṣẹ̀ ṣe bí ò sì ká ní pé gbòòrùn pìwàdà wa ashhadu anna sayyidana wa nabiyyana Muhammadan abdullahi wa rasuluhu aṣíwájú nígbà Nábì wa Muhammad aṣíwájú wa ní ẹrú rẹ̀ sí ní òjíṣẹ́ rẹ̀ ní ìkí Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad wa ala alihi wa sahabihi kó má jù olérí Ànábì náà nìkan kó máa bá wọn ará lé rẹ̀ bí bá ti ń bá wọn ará lé rẹ̀ àwọn sàhábà rẹ̀ ìkí Ọlọ́run kó máa jẹ́ ti wọn náà àwọn sàábẹ́ wọn ni alìkìrámi lè bárara àwọn tó ṣe ká ní pé wọ́n tàà lè fi ṣàpèjúwe wọn lílọ bíbọ̀ wọn látara ìmọ́lẹ̀ ohun kẹ́kẹ́ ọlágbégi ni wọ́n bá Nábì wọ́n sì gbà fà Nábì àwọn kan bẹ wọ́n bá Nábì àmọ́ wọn ò gbà fà Nábì
gbogbo ìran tó bá bá Ànábì náà kọ́ lápè sàhábé àwọn tá a lè pè sàhábé Ànábì náà làwọn tí wọ́n bá Ànábì tí wọ́n sì gbà fún Ànábì lérí iṣẹ́ tí Ànábì wá jẹ́ fún wọn. al-muntahina amma naha Allahu anhu àwọn sàhábé tó ṣe ká ní pé ìwọ̀n tọ́lọ́wọ̀n ọba mi sí ilé ìwọ̀ fúnra ara wọn náà ni wọ́n ti sáré sí ilé ìwọ̀ fẹ́mi ara wọn tí wọ́n ò súnmọ́. àyèmáyé nǹkan Ọlọ́run pa wá láṣẹ pé àgbọ̀dọ̀ dédìí rẹ̀ ìfẹ́ ẹnu gbé wa dédìí ẹ̀ àdáàdà ilé ayé ó gbé wa dédìí ẹ̀ àmọ́tàwọn sàábé yìí tí wọ́n bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ mọ́sàbá kí wọ́n sàábé Ànábì wal mustajibina lima amarahu àwọn sàábé tàwọn wí gbogbo wọ̀nyí náà ni wọ́n máa sáré lálábà tètè síhun tọ́lọ̀wù ní kí wọ́n ṣe síhun tọ́lọ̀wù yọnu sí bí ká máa ṣe àwọn sàábé yìí wọ́n ti sáré sí wọ́n sì ti jẹ́ bí Ọlọ́run ورضي عن التابعين لهم بإحسان إلى يوم الدين ìyọ́nú Ọlọ́run kó máa bá gbogbo wọn sàábé àtàwọn tí wọ́n gbé gìgísẹ̀ lé gìgísẹ̀ wọn bá ti wà lórí rísì àwọn kan ni wọ́n bí wa àwọn kan ni wọ́n bí àwọn tí wọ́n bí wa wọ́n bí wọn sínú Islam pọ̀lú bí wọ́n ti bí wọn sínú Islam ni wọ́n lò pín sí ayé wọ́n bí àwa náà sínú Islam pọ̀lú bọ́n ti wá bí wá sínú ìsìlámù Ọlọ́run ò jájà náà tíra pọ̀lú bá àti wájà náà tíra ni a gbé gìgísẹ̀ wa lé gìgísẹ̀ àwọn tí wọ́n bí wa táwọn náà bá wọn tí wọ́n tẹ̀lé Ànábì ẹjá sí gbogbo àdúrà tá à ń tọrọ fọ́mọ ará ilé Ànábì àtàwọn sàábé rẹ̀ lópin ìbàtẹ́sẹ̀ tiwa náà bá jẹ́ tí ò bá lò àdúrà yìí náà yóò máa jẹ́ tiwa náà. àkọlé ọ̀rọ̀ wa lónìí wulitu alaykum walastu bi khayrikum gbogbo nǹkan láyé ń bẹnu ètò Ọlọ́run ẹ̀fì ní ṣaṣíwájú ẹni ìmáàmù ni mí pọ̀lú bí mo ti wá ní pọ̀lú bẹ́ẹ̀ ti wá parapọ̀ tẹ́lí mo jẹ́ ìlú ìmáàmù náà walastu bi khayrikum kìí ṣe pé mi ni mo dájú yìí lọ wulita alaykum ẹlẹ́ parapọ̀ pé lágbájá òun láti ṣaṣíwájú ẹni tẹ́wà parapọ̀ lẹ́yìn tẹ́lẹ̀ fi ṣaṣíwájú walastu khayrikum tó bá ṣe ká ní pé nípa ti wà ní tàbá ń tàwọn tí wọ́n níwà ìbò ní wọ́n ti gbé kàrù tó bá ṣe ká ní pé nípa ti tẹríba àwọn ọ̀kan bẹ wọ́n ní tẹríba jù wá lọ bẹ́ẹ̀ tí wọ́n jòkó ní ìwà tó lálàáfíà tó dá ń bẹ lọ́dọ̀ yìí dù tèmi lọ àbápọ̀lú bẹ́ẹ̀ tí wá fi mí tẹwà parapọ̀ pé lágbájá òun ni ó máa já síwájú wa òun ni ó máa bọ́ síwájú làwọn ó máa tẹ̀lé lẹ́yìn ni ó máa kírun fún wa fáyà ibadallah mo pẹ̀yẹ ẹrú sí Ọlọ́run fáyà ibadallah mo gbé gbogbo ìyá wa náà tẹ́ ń bẹ lókè tẹ́ ti bọ́ útúbà fáyà ibadallah gbogbo ìbàbá wa náà tẹ́ ń bẹ ń kalẹ̀ akégbèrà wa tá a bá sùn kàtà yìí uridu an akifa ma'akum fi hadha al-maqam al-mubarak ìdúró mi tí mo dúró lérí àyè yìí mo gbà lérò láti gbèrà wa sákìyèsí ma'a kalimati qalaha sayyidina Abubakar radiyallahu anhu inda tawalla al-khilafa nígbàtàbí ẹni ò sí láyé mọ́ tánàbí papòdà erí bẹ́ẹ̀ tí wá yàn mí yìí ó ti bẹ̀ látọ̀jú ayé tó ti pẹ́ nígbàtàbí ò sí mọ́ àwọn sàábẹ̀ náà wá wò pé lẹ́yìn kú ànábì báwo láti ṣe nígbà tó yí títí tí gbogbo wọn parapọ̀ wọ́n ní Abubakar òun ló yẹ kan gbólóhùn tí sàábẹ̀ àgbàni tó já aṣíwájú wa aṣíwájú rere ní gbólóhùn tó wíjọ́ náà láàfi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa ìyọ́nà Ọlọ́run bá kó mọ́ bá ti sàábẹ̀ àgbàni yóò máa jẹ́ gbólóhùn kan tó ṣe ká ní pé gbogbo ìrẹ́ ní bá já síwájú aṣíwájú táwọn yìí ó pọ́nísì aṣíwájú bí ìmáàmù aṣíwájú lérí ẹbí ìwọ bá lè lé náà aṣíwájú náà ní ẹ àwọn ọmọ tí wọ́n kó sí ẹ lábẹ́ tó ń kọ́ wọn níṣẹ́ ìwọ tó ń jọ́gà lérí gbogbo ìran ilé iṣẹ́ tí ń bẹ
kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo alátòkè délẹ̀ náà ládára jẹ. Wọ́n béèrè lọ́dọ̀ wa pé báwo la ti ṣe gbà. Wọ́n béèrè lọ́dọ̀ ọmọdé, bẹ́ẹ̀ náà ni wọ́n béèrè lọ́dọ̀ àgbàlagbà. Sàábé àgbà ni wọ́n wínú gbólóhùn rẹ̀. Ó ní ya ibadallah, kó wá ń gbẹnu sàábé àgbà nítorí pé àwọn sàábé ni àwọn sàábé tí yàn ń wò kọ́ sí dáadáa ni wọ́n. Gbogbo ìrẹ́ ní bá já síwájú, mọ́rọ̀ ká ní pé wọ́n ti fi mí já síwájú gbogbo nǹkan eré ọwọ́ mi níbẹ̀. Àyèmáyàwó èèyàn ń bẹ́lẹ̀ tọ́lọ̀ ní kójú wọn tó ti yẹ, kó tó tí wọ́n jú ti yẹ lọ. Àmọ́ bí tí wọ́n bá tọ́lọ̀ bá pín nǹkan sí, tá bá padà wá gba sí Ọlọ́run, ó yẹ káà náà wá fi bẹ̀rù Ọlọ́run ká fi lò. Sàábé àgbà ní kí ni gbólóhùn tí ẹ ti ń wí? Ìjẹ́ kó yé wa pé ayúwá nọ́ọ̀sì, mo pe gbogbo wa bá ti jókòó, mo pe ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo pe ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin tá ń bẹ láyé tá wà yìí. Fa inni qad wullitu alaykum wa lastu bi khayrikum, gẹ́gẹ́ bí mo ti wí fún yín nípìnlẹ̀. Ẹ panu pọ̀, ẹni kí n máa bọ́ sáyé tí mo wà yìí. Pọ̀lú bí mo ti bọ́ sáyé náà, kìí ṣe ti láwà ní orí mi, kìí ṣe ti tagbádà. Tó bá ṣe ká ní gbogbo kìíní ìlà bá fẹ́ wò, ta láti máa ya síwájú, a kò ra wa lùgbẹ́, wa lastu bi khayrikum. Gbogbo bẹ́ẹ̀ ti jòkó ní, ìwà tó péye ń bẹ lọ́dọ̀ yìí ju tèmi lọ. Fa'in ahsan fa'inuni, tẹ́ bá rí pé ihun tí mo ń gbé gbèsè lórí ẹ̀ tí mo ń ṣe dáadáa, fa'inuni, ẹ kún mi lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Tẹ́ bá rí pé ìgbésẹ̀ tí mo gbé ìgbésẹ̀ yìí bọ́lọ̀hun ti fẹ́ tàbí fẹ́ ni. Ní bọ́lọ̀hun ní ìgbésẹ̀ tó ṣe ká ní pé àwọn sàábí ànábì eré ẹ̀ náà ni wọ́n gbésẹ̀ lé, fa'inuni, ẹ kún mi lọ́wọ́ kábà lè jíṣẹ́ yìí. Nítorí pé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo ayẹyẹ náà ládára jẹun, wọ́n bẹ́ ìlọ́dọ̀ ìmọ́mù pé báwo ló ṣe ṣe ọjọ́ má gbà. Ọlọ́run abẹ́ ọ́, afọ́lá ògbó rẹ̀ bẹ̀ ọ́. Ọlọ́run ọba alápẹ̀lẹ́ jùlọ náà wá ń wínú gbólóhùn rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí fi ń kọ́ wa nínú Al-Qur'ani tó dájú lọ pé inna Allaha wa malaikatahu yusalluna 'alan nabiy ya ayyuhalladhina amanu sallu 'alayhi wa sallimu taslima. Ọlọ́run ni ẹ máa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ àtọ́lá, ẹ máa tọrọ ẹ̀ fún àyànfẹ́ mi tí ń jẹ́ Ànábì Muhammad. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad kama sallaita wa sallamta ala sayyidina Ibrahim wa ala ali sayyidina Ibrahim wa barik ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad kama barakta ala sayyidina Ibrahim وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. وارض اللهم عن الخلفاء الراشدين وعن أزواج أمهات المؤمنين وعن سائر الصحابة أجمعين وعن المؤمنين والمؤمنات إلى يوم الدين وأنا معهم برحمتك يا أرحم الراحمين. اللهم أنزل علينا من بركة السماء وخرج لنا من خيرات الأرض وبارك لنا في ثمارنا وزروعنا وكل أرزاقنا يا ذا الجلال والإكرام. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى صلاتكم يرحمكم الله. الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة
Bonjour. Présentez-vous, s'il vous plaît. Oui, je suis Soumaïla Sefou Moustapha. Donc, je suis le président du comité de la mosquée. Donc, comité d'organisation de la mosquée. C'est un joli bébé qui vient de naître il y a 6 jours, après l'inauguration qu'on a faite le samedi dernier. Donc, voilà cette mosquée que vous voyez. Donc, c'est une mosquée qui est en R+1, comme je l'avais expliqué. Et l'étage est réservé aux femmes et en bas, c'est réservé aux hommes. Voilà. Donc, la mosquée occupe, elle offre près de 250 personnes à l'intérieur. Et puis, je crois qu'il y aura encore plus de monde à l'extérieur. Peut-être, ouais, pourquoi pas, peut-être le double, je ne sais pas, à l'extérieur, ça dépend. Voilà, donc pour l'instant, je pense que c'est ça. Nous voulons quand même qu'il y ait plus du monde, hein, pour qu'il y ait plus de fidèles dans ce quartier que nous sommes, Semekodi. Donc avec ça, nous pensons que, Inch'Allah, il y aura plus de fidèles de Semekodi. Et puis aussi, on sait que Semekodi, grâce à cette mosquée aussi, Semekodi sera encore plus développé. C'est le développement, hein, ça c'est clair. Et on peut à travers voir l'environnement, on a essayé de vraiment déblayer, de faire un peu de... Les gens nous saluent pour ça, donc le quartier, ça change un peu. Je pense que c'est ça nos attentes. Et la mosquée d'abord a été offerte par l'un de nos fils, avec sa femme, c'est le couple Soufiano. Et puis c'est sa parcelle qu'il a pris. Et il dit, bon, qu'est-ce qu'il faut faire par rapport à ce quartier-là, Semekodi? Est-ce qu'il faut construire? Il dit non, il préfère faire une donation, donner quelque chose au quartier. Et qu'est-ce qu'il faut faire? Qu'est-ce qu'il faut donner à Dieu? C'est une mosquée. C'est d'où l'idée est venue. Il dit, bon, il va construire une mosquée. Par rapport à la population de Semekodi, il s'est dit que, bon, voilà, les gens en ont vraiment besoin. Il a sillonné le quartier, il a regardé, il dit, non, ça, il faut vraiment, réellement une mosquée ici. Parce qu'une fois, quand il était arrivé, pour prier, il avait tout un problème. Donc, il dit, bon, c'est d'où l'idée est venue. Il dit, bon, il va faire construire une mosquée. Et oui, quand il a décidé, honnêtement, en moins de 6 mois, on a pu finir les choses non-stop. Et c'est vraiment, il est à saluer par rapport à ça, avec sa femme. Ils ont vraiment mis le paquet. Et puis, je crois qu'aujourd'hui, seul Dieu qui peut le récompenser par rapport à ça. Pour l'entretien, ce n'est pas toujours facile, mais on a déjà prévu beaucoup de choses parce qu'une chose est de construire, une autre est d'entretenir. Donc nous avons vraiment mis le paquet pour que l'entretien soit... Et nous allons maintenir le cap surtout parce que ce n'est pas un entretien d'un seul jour ou bien de quelques temps et puis laisser avec tous ces milliards que nous avons enterrés là. Donc il faut une suivi et nous sommes prêts vraiment à le faire par rapport à ça pour ne pas... Parce que quand c'est toujours propre, une fois que c'est propre, les fidèles vont toujours venir. Les gens, ça va attirer les fidèles. Donc, l'objectif, c'est d'attirer plus de fidèles du quartier de ce quartier de, comment on appelle, Semekodi. D'abord, je remercie en tant tous les habitants de Semekodi, en particulier d'Agongo. Ils ont été vraiment excellents. Ils nous ont bien accueillis, ils nous ont aidés. Donc, je les remercie beaucoup. Et prie beaucoup pour que les gens puissent plus venir adhérer dans la religion musulmane et islamique. Donc voilà ce que je peux leur demander, qu'ils seront toujours les bienvenus. Et aussi je leur souhaite bon courage parce que une chose est de construire, une autre est d'entretenir. Le plus dur reste à venir. Donc nous souhaitons vraiment qu'il y ait plus de monde, plus de fidèles dans la mosquée. C'est surtout notre objectif. Et c'est notre première Jumu'at, qu'Allah facilite le reste, qu'Allah nous assiste, parce que la seule assistance vient de Dieu. Voilà, je pense que c'est ce que je peux demander aux fidèles d'Agongo
Et je prie beaucoup pour eux, une longévité pour la mosquée aussi et pour tout le monde. Et surtout pour notre imam aussi, parce que tout dépendra de Dieu et de l'imam aussi, de comment les attirer. Donc je pense que ça ira, Inch'Allah, avec l'accompagnement de Dieu, Inch'Allah. Ouais. Merci beaucoup. Ici, c'est M. Mansour Mustafa. Et je reviens de Porte-Novo pour venir prier ici. Donc, la mosquée, on a appris qu'il y a une nouvelle mosquée qui est nouvellement construite. Alors, avec mes amis, comme l'imam, c'est notre petit frère, donc on a décidé de venir l'assister et voir comment ça va se passer. Et sans vous mentir, la mosquée, elle nous a impressionnés. Et l'imam aussi, sa prestation vraiment nous a plu. Mais, comme vous l'avez dit, quand la mosquée est nouvellement construite comme ça, il faut vraiment de l'entretien pour pouvoir le garder sur l'état. Donc ça se trouve actuellement. Sinon, s'il n'y a pas d'entretien, ce qui est sûr, bon, d'ici quelques mois, on verra que bon, vraiment la mosquée est sale. Alors que la mosquée, c'est vraiment un lieu saint et qui doit garder toujours la propriété. Avant, je me prénommais Boris. Et aujourd'hui, je me prénomme Suleiman. Bon, avant de décider de me convertir, j'ai beaucoup tourné dans plusieurs, on peut dire, groupes religieux, c'est-à-dire chrétiens et autres. Bon, je n'ai pas trouvé la paix que je recherche. Je recherche une certaine paix en moi. Je n'ai pas trouvé cette paix. Vu que mon grand-père maternel, il est musulman, et j'ai vu que je vais faire comme lui parce que, étant vieux, je vais avoir cette paix-là. Voilà pourquoi j'ai décidé de me convertir à l'islam. Ce que je peux dire aux autres, c'est de se convertir à l'islam parce qu'il n'y a rien de mauvais dedans. Se convertir à l'islam, c'est tout. Salam alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo jàmá mùsùlùmí àti èyí tí ṣe mùsùlùmí tó wà ládùúgbò. Èmi ni Alájà Ìsímọ̀ Ìgè. Àwa kí jímọ̀ bí lónìí. Àwa bí tán gbéwé láwà ní. Ọlọ́run kó fi àlùbáríkà sí. Kó jẹ́ ó lò pẹ́. Èrí ibi tí oníkálùkù ó bá dé. Ọlọ́run ló mọ̀. Ẹnìkan ò lérò ìmámù yìí sí. Ọlọ́run sì wá fi jẹ́. Ó jókòó ẹ̀jẹ̀jẹ̀ ni wọ́n pè. Bá ti máa ń sọ nìyẹn. Nípa orí mọ́ wá ọ̀bá wa ń kò tó kankan orí ọ̀wẹ́ wa náà ni. Orí lọ́wọ́ wa ó sì jogún àwọn ẹni tó bí ni àwọn bàbá àti ilé ìyẹ́ pápá tó jẹ́ àwọn ṣìrù. Ó jogún wọn ni. Àlùbáríkà wọn ló ràn án. Ọlọ́run kó fa àlùbáríkà sí. Kọjá aróore ń bẹ̀. Ọlọ́run jẹ́ ó lò ó pẹ́. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Mọ̀jẹ̀ mọ́sáàsì náà ó gbóná mọ́ òun. Àwọn tó sì kọ́ náà Ọlọ́run kó fún wọn lálùbáríkà. Ọlọ́run ní kó bá a san wọ́n lẹ́san rẹ̀. Ọlá ànábì. Mọ́sáàsì náà kó sì mọ rérò káwọn èèyàn máa wá ká máa kírun lẹ́yìn ẹ̀. Gbogbo ohun tó bá lè ṣe fún gbogbo àdúgbò yìí kán yáfẹ́ Fádéwálé Muhammad ká máa tọ́ sọ́nà àwọn òun nìkan kọ́ ló jẹ́ ìmáàmù gbogbo náà jọ jẹ́ ìmáàmù pọ̀ kán gbárùkù tí Ọlọ́run fa àlùbáríkà sí àròrè ń bẹ̀ mọ́sáàsì náà dá ó yáyì o akíwọn akọ́kọ́ pẹ̀lú ìyàwó tọkọ Ọlọ́run fáwọn náà lálùbáríkà iṣẹ́ ìṣe wọn Ọlọ́run fa àlùbáríkà sí ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run tiwa náà sì dá Ọlọ́run fi kárí àwa náà. Avant on m'appelle Tiamiou. Aujourd'hui je suis Boulhamin, le nom qu'on m'a donné. Et bon, on a dit que Dieu bénit ce nom. Je crois que Dieu va me bénir aussi. En temps normal, je me suis converti parce que mon papa est musulman. Mais mon grand-père, tout ça là, paternels sont musulmans. Donc moi, ma maman est catholique et je suis resté avec elle. C'est à cause de ça j'ai fait la catholicité. Mais actuellement, il y a une voix intérieure qui me dit change de côté pour voir comment ça va évoluer pour toi. Et aujourd'hui, j'ai décidé de changer de côté, de me baptiser de nouveau en entrant dans le monde musulman. Et c'est à partir de maintenant, je vais voir si ça serait bien pour moi ou pas. Mais je sais que c'est Dieu qui est en train, Allah, Dieu, qui est en train de guider mes pas vers le monde musulman. Donc, je sais que ça ira bien grâce à Allah. Je dirais à la génération future de suivre leur pas. Si entre-temps ils étaient catholiques et que, je ne sais pas, si ça leur plaît, si une voix intérieure leur dit de venir dans le monde musulman, bon, je leur dis de venir
de suivre nos pas pour voir ce que ça va donner. Mais tout avance grâce à Allah. Merci. Jímọ̀ yìí aṣọpẹ́ fọ́lọ́run útúbà tá gbọ́ yìí kódà àmọ́ wa ni útúbà yẹn ó ṣì ní níyè gan-an ni. Jímọ̀ tàsíkì yìí yóò ní jẹ́ àkímọ̀ fún wa mo sì dé mọ́sálásí àgbáyanu ni ó dàbí mo kọ́kọ́ sàn kan kalẹ̀ ni kódà mọ́sálásí náà èrò mọ̀ pọ̀ náà gbogbo tá a sì gbọ́ nìkan ṣe ló mọ̀ wúlò fún wa ni agbára Ọlọ́run kò ní ajé àṣemọ fún gbogbo ẹni tó kù àwọn tó ṣe náà gbogbo ohun tí ń dùn wọ́n nínú tó dáa ló mọ̀ lé sí fún wọn ni wọ́n sì jèrè ọmọ ní gbé sóko ń kó wálé lágbára Ọlọ́run kódà ó jẹ́ ìwúrí fún ó dùn mọ́ àgan ni pípọ̀ jù ó dùn mọ́ àgan ni kọ́lọ́run kódà kí ìwé yìí ni ká mọ ìwé yìí ni kò mọ pọ̀ nínú wa ìwé yìí ni kò mọ dìde nínú akípọ̀ yìí pọ̀ adúpẹ́ àwọn náà tó ti ṣe kódà àbámọ̀ rẹ ní ọkùnrin bá tìmọ̀ kí tí mo kọ́ ọ̀rẹ́ lọ́wọ́ jẹ́ kọ́kọ́ lábàámọ̀ wọn ní kábàámọ̀ bú lèmọ́mù náà láti jẹ́ lèmọ́mù náà ẹ̀mí gígùn àláfíà fún àwọn náà tàṣì bá wà lẹ́yìn ẹ̀mí gígùn àláfíà fún wa kódà útúbà náà kò ṣeé kó ni mo ti ń lọ jímọ̀ náà kan tún ní útúbà yìí báyìí adúpẹ́ fọ́lọ́run ọba kò ní jẹ́ àgbọ̀mọ̀ fún wa o jímọ̀ náà sì ní ṣe kò ní jẹ́ àkímọ̀ fún wa náà ọlọ́lá ọlọ́lá kwata ilà abilà ìlàlẹ́ òní ní ó dùn o assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Moi, c'est El Hadj Soufiano Nassiro. Bon, ce que je sais, je dois rendre grâce à Dieu. Parce que faire une mosquée, c'est pour donner ça à Dieu. Et la grande richesse que Dieu peut nous donner à tous, j'exhorte tout le monde, qui est surtout les grandes familles, qui n'ont qu'à faire ça en sorte que leur argent soit pour une mosquée. C'est pour jusqu'à l'éternité. Comme l'imam Haroun Koné l'a signifié la fois passée, faire une mosquée, c'est donner à Dieu. Notre famille et nous tous, et plus la communauté qui est là, nous allons demander à Dieu de nous aider pour que la mosquée ne meure pas. Parce que si la mosquée vit, c'est compte tenu de ses fidèles. Donc nous allons demander à Dieu de nous aider à apporter plus pour la mosquée et que les fidèles remplissent toujours la mosquée pour ne pas délaisser la mosquée. Le peu de moyens que chacun peut avoir, qui n'a qu'à prendre pour aider la mosquée, c'est la maison de Dieu. L'imam a fait un grand sermon où vraiment ça m'a beaucoup pris. Je sais que vraiment la mosquée, c'est le premier vendredi qu'on a fait. Je crois que Dieu va l'aider à faire plus. Et pour moi et puis pour toute la famille Soufiano, c'est que la mosquée prend beaucoup d'ampleur. Que les gens reconnaissent que vraiment où on a mis l'argent, c'est important. Ce qui va inciter beaucoup d'autres musulmans à faire que faites la mosquée, c'est une grande chose que de faire une maison, une villa où demain nous allons partir et laisser. On va laisser quoi? Celui qui laisse une mosquée, je crois qu'il a fait un grand œuvre pour Dieu. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run èmi tí mo wá wájú ní imam alhaji abdulbasit suleiman akondu imam central mosque asalam ní àdúgbò Agongo ní Sẹ̀mẹ̀pọ́jì. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lérí ìpàdé tá a pàdé lónìí torí pé láti jẹ́ tí wọ́n ti ṣí mọ́sálásí alhamdulillah adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ̀lú bẹ́ẹ̀ náà ń kírun àwọn wákàtí kọ̀ọ̀kan bá ti ń ká ṣùbà là ń ká ilá à ń ká lásàrì à ń kí mángíbi à ń kí ìṣáyì àwa yìí náà lájọ ń kí pọ̀ náà jẹ́mọ̀ níbí. ó tó wá di òdi ọjọ́ jímọ̀ yìí ó tó wá jẹ́ jímọ̀ àkọ́kọ́ tá a tó wá kí ní mọ́ṣáláṣí bí. ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn wọ́n jáde wá láti gbòòrò Àjàṣẹ́ àwọn tí wọ́n wá láti Kútọ́nù bákan náà ní ìgbára gbòòrò Sẹ̀mẹ̀pọ́jì bí àwọn èèyàn jáde wá àdúgbò Àgòǹgò táwa yìí náà àwọn èèyàn jáde wá láti wá kírun. Ọlọ́run abẹ́ afọlọ́gbò rẹ̀ bẹ̀ ọ́ àdúrà wa ní pé gbogbo ìran àdúrà tí ẹ̀dá bá ṣe ẹ̀dá ó máa retí gbígbàdúrà bẹ́ẹ̀ dá bá sì ti wá ń retí gbígbàdúrà tó bá rí gbàdúrà yóò máa jẹ́ ìdùnnú àtayọ̀ fún àdúrà tá a ṣe fún wọn jàmá àti èyí táwọn jàmá ṣe fáwọn náà Ọlọ́run kó mu gbogbo ẹ̀ kó mu lọlé àṣẹ. kò wá wọ́pọ̀ látara ń gbé kíni kíyàn kọ́ mọ́ṣáláṣí gbogbo ìran ẹni tọ́lọ́run bá yọ̀ọ̀dá rẹ̀ fún odíire ayé àtàlìkìyámà ni torí gbogbo ọ̀run tá a bá ṣe láyé yìí á ti mọ rẹ́sàn rẹ̀ láti bí mọ́ṣáláṣí olúwa rẹ̀ yóò rẹ̀ sàn níbí bẹ́ẹ̀ náà ni ó sì tún rí ní ọ̀la àlìkìyámà gbogbo ọmọ ìyá wa láwàtọ́ lọ́hún kẹ́ ẹjẹ́ àfowó ṣe dáadáa nítorí pé tó bá dọ̀la tí ń bọ̀ gbogbo ta ní ní òtàn èyí tá a bá ná torí tọ́lọ́hún ta ná nítorí ẹ̀sìn ní ó máa ṣẹ́kù fún wa lọ́jọ́ iwájú Ọlọ́run kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa subhanaka allahumma bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin والحمد لله رب العالمين.